أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم خاتم المسرع ناصر الأكل الآب والعدل إلا صراطك المستقيم وعلى آله كقدره وقدره العظيم أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله مكيب ونكيكي تي ولا البركة نكيكي تجاوي بي وسيكيكي ولا البركة Vanki Rawani, good morning, good afternoon, good evening. Kulal Barka to Kikit Mubeki Wai. Allah, Allah. Atu Bolar Bawa, to Bolar Bawa, Boba Kutuba, the Lombia, Yama Baba, we form old Dandani old down. Atu Jamus, we are to Jamus, we Baba, we went Dandani old down. Allah. From Kikina and White Bay, Assalamu Alaikum, Rahmatullahi Ta'ala Barakatu. Wa Alaikum Assalam, Rahmatullahi Ta'ala Barakatu. Lude oba ti gbe mic fun mi bayin ki nle wi nkankan to ra won to lo wa lori kale o ki mo fi to to ki afam eni mi lati ma nje ma wa yi zamu awu ko ra wa yi ne baba kala mo ni to amen ko ni tambe amen ko ni tambe amen awon eni olohun ti pari re won si se daada won wa fe yin to dale na lati rin yin ba a si mo rin yin ba wala ni awon ni olo wala la ilaha illallah ya muhammadur rasulullah sallallahu alaihi wasallam mo ki olohun allah oba ti o siru re allah oba to je pe bo ti hun ni sola re allah bo ba hun a gbo la fe nti o dama allah asi re ni to da mo nle to pe to ki to se lojo ojumo asi ma wo pe ani rose eni te mi fe eni ti mo fe se re asi ma se ti e ko wa ni pe eni to nsun ko se pe lo ngo o da mo amo di da mo to da mo o ya to si eni ti o da mo to si ndola fun o wa se ko gola fun e laye ko je pe si lojo bi da ti ama Allah o si se se ko ma je nkan laye amon to da mo to si dodon bi da ti ama le re wa mo ki oba to tu oba mo ki oba ti o si ru re mo ki oba to lo kiki mo ki oba to pin o kiki mo ki oba to pa o lo kiki mo ki oba to gbe o lo kiki ga lati be mo wa doro ki ati ge position la muhammad sallallahu alaihi wasallam eni to je pe tori re ni gugu wa ti nbe ba ti nbe yi annabi ti o ti so gbogbo e fun wa ko to di pe gbogbo wa de bi o ba so la annabi ni gba kan be ru 50 ba annabi annabi o ni ba wa bebe titi do ni 5 ta se le ni na olohun bi ki ati gbogbo abudu inshallah muhammad sallallahu alaihi wasallam wa tamara ali de awon sahabi ati gbogbo wa wa ta tele gbe se ti bo bi la kiyama mo wa ki gbogbo wa patapata e ja koko lo so do awon iya yi ri meyin o ba ti mo won a je pe nkan se ni na nu akeyin te ni wa aki eyin te bi wa eni to ba ni bawo ni tin se koda olon didi fun won laye ati won ni o didi fun won sura ati won ni aki olon ko ba wa ki alawo le yin mo yori si re gbogbo awa te bi kale ba fe yin na le tun re wa olon wa ma fun yin se ala ila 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 mo pa da sodo gbogbo awon baba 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 to wa nkale yo ki o ga mi ri ko lati jani eni da mo ki gbogbo awon baba awon maketa yi olohun ojo won da fun yin amen nitori nigba ta je nkan e mo wa nigba to lo tun wa ni lodun yin na ni ka tu je nkan e si mo wa na ni to tun mo si pe eyin na ti se daada siwaju daada gbodo ma re yin na le ni to tumo si pe eyin na ti contribute to si future opolopo wa afi ko lo na ma contribute to seyin na amen
ni tori ni ba ti ato ba ni to be fi te film marketer ni o dagba lo fi produce e bo ba ti produce e ba ba ti ta saye aye ori o saye ba ti ri owo bere si de ba ba le se nkan kan a je pe amo yi to kono ni a je pa amo yi tan se ni akiyin mo fi corporate mo fi ki gbogbo wa to ku parapata olon je ari yin pe o mi ni nkan kan ti mo fe wi ju pe Ọlọ́run ọba ọba tí ò ṣe gbìdà Ọlọ́run ọba ọba tí ẹ̀dákun ò lè sọ pé ìwà tó máa wù lọ́la rẹ̀ èèyàn kún ò lè ní ìwà báyìí lọ́lọ́run ọba ní torí bó bá ń wù wá dáadáa lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí níbò míì àmọ́ yìí ti ń wù níwà àmọ́ gbogbo èyí tọ́lọ́run bá wù níwà dáadáa náà ni gbogbo n tó bá wá jẹ́ gbogbo n tó bá rògbò dà gbogbo n tọ́lọ́run bá sọ ẹ́ dà ọjọ́ tó o bá ti wá yọ ọlọ́run ọba kúrò nínú gbogbo dídà tó o dà láyé gbà pé gbogbo dídà rẹ̀ yẹn má pè lórí rẹ̀ kì í sórí rẹ̀ ìbẹ̀rẹ̀ rí ikú ni kọ́lọ́run sọ ẹ́ di nǹkan kó wá yọ ọlọ́run ọba yẹn kúrò tó o ti di nǹkan kó má wà dà mọ́ o ti parun nù nǹkan yẹn lè máa jọjú lójú àwọn èèyàn àmọ́ tó o bá ti jọjú lọ́dọ̀ ọlọ́run gbogbo jíjọjú tó ń jọjú lójú èèyàn yẹn kò lálùbákà a jẹ́ pé èèyàn wáyé ó wáyé asán nù ní tó túmọ̀ sí pé dídà tó dà yìí má jáwọ́ ọlọ́run ọba mẹ́rin jẹ́kọ́ lọ́ọ́ máa dún gbogbo ẹ̀ bó o gbéṣẹ́ kò sí béèyàn ṣe lè tó kò sí righteous man níbi kankan gbogbo wa ni ajẹ́dàdá gbogbo wa sì là ń dẹ́sẹ̀ lójoojúmọ́ so a pé ọlọ́run ọba ò dá wa pé anábì nìkan ló pé òun lọ́lọ́run fi ní àwòkọ́ṣe tó dáa jù nínú gbogbo nǹkan tí mo dá sáyé anábì kò sẹ́dá tó pé àmọ́ ìjẹ́ èèyàn a máa di ẹ wà á ṣe ohun tọ́lọ́run ò fẹ́ kó o ṣe láwọn àsìkò kan àmọ́ bó bá wá dúró ń bẹ pípẹ́ jù ibẹ̀ ló ti máa ṣàgbákò tí ìjẹ́ èèyàn bá ti bí ẹ tó dẹ́jẹ̀ dára rẹ padà ní kíákíá òní stick fowl ṣe ń bẹ́ ńbẹ́ ẹ̀bẹ̀ kan náà lábẹ́ gbogbo wa má fi gbàgbọ́ fọlọ́run rẹ̀ tó bá ń ṣe dáadáa òun náà ní ń dán tó bá gbé dàkejì wa òun náà ní ń dán béèyàn bímọ mẹ́wàá tó pa kan èyí ó ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé o sì fi mẹ́sàn-án rẹ̀ fún mi ọlọ́run àdúgbò béèyàn sì bí mẹ́wàá tó pa mẹ́sàn-án èyí ó ti lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà ni pé o ti ẹ̀fì kan kẹ́mi pé kéle máa jẹ́ abánikẹ́ bó sì wún nínú ọlá ńlá rẹ̀ yóò pa gbogbo èèyàn kan lọ́jọ́ kan èyí ò sì ní nǹkan ṣe sí èyí ó ti lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà ni tọ́lọ́run ni wọ́n wá fẹ́ máa fi ṣe bákanbàkan wọ́n wá fẹ́ kẹta káìtì má ṣe nǹkan kan tó rò ọlọ́run ò ní rí tó bá ṣe ń kọ̀rọ̀ táyé ò rí ọlọ́run ò yọ ó ṣeé ṣe kó má ṣe bàjẹ́ ń kọ̀rọ̀ ọjọ́ tí ó bá tú ẹ tó bá tú ẹ ń gbangba tó ká bá ti dimú ṣinṣin ká sì máa rántí ọjọ́ kan láà lọ orí ilẹ̀ tá a wà yín náà ọjọ́ kan ni ó parẹ́ mini akadaki ni ọkùnrin wà fi hẹ lórí ìlú kùnwà mini ayọkù bẹ tukùn takara tó kúrò ṣèpé iyẹpẹ yìí la fi dá ọ orí ilẹ̀ yìí náà sì ló gbé ọjọ́ tó o bá tún ṣetán inú ẹ̀ náà látúndẹ̀ padà sí tó bá jẹni tó nílò àkàyè ni nígbà tó wà lórí ilẹ̀ yẹn wà á wùwẹ̀ tán o nítorí ẹ̀dá kan nílẹ̀ fúnra rẹ̀ gbogbo tó o bá sì ṣe lórí ẹ̀ ó dìgbà tó o bá ju ẹ̀ sínú ẹ̀ náà kó ìwọ náà ṣe jẹjẹ lórí ẹ ò ń tẹ ṣùgbàṣùgbàṣùgbà o lè bá tèèyàn jẹ pẹlẹnu o lè bá tèèyàn jẹ pẹlú pòsíṣàn ẹ o lè bá ẹni tó o bá tiẹ̀ jẹ náà ọlọ́run ó pa ìwọ tó o bá tiẹ̀ jẹ ọlọ́run ó pa ọ gbogbo yín ó di inú lẹ tó bá sì ti débẹ̀ ó kù wọ ó kù sí ọwọ́ rẹ ó kù wà rẹ subahana rabbi ka babali sisan babali sisan ti a kan ya se ko asalaamaaleykum Adi Abila TV Adi Abila TV ọkọ orin àyànlẹ́tà máa kẹ́kọ̀ọ́ orin.